Hello, how are you? On a good day, today Tabawa Abushin Lolili, who are Lori Owe, like Wari Waja. La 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 la. Lojiji, Blojo Eloju, Mega by Jabrata, Aki Kamaha, Maru Eshekini, Shakiti Bobo. Nye Tumon Sikini. Only upload Boshefe. Tap picture story Snapchat Boshefe. Streaming Lekure Repio Drag Bami. Pelu game orisirisi o sha tiri o jaye ori e ko koyan o den buzzing lori titi oloda o jo data fe ti de fun awon to nlo clo gba data 200 mb ofe fun ojo kan ki nkan ribi ti towo re sele lo 100 mb pelu 150 naira fun ipe tabi 150 naira fun ipe ni ose to keyin yi to wa ninu re lati je anfani yi reti ateranse fun ekunrere alaye the largest data network glow grandmasters of data.